Onani Adangba baba wa Kadamu Adangba. Ó là kọ́kọ́ ẹni ó kọ́kọ́ lọ fásì Nàìjíríà. Àkọ́kọ́ ẹni tó kọ́ lọ fásì Nàìjíríà. Ọ̀nà níbi tí wọ́n ti náírà ni o. Bàbá ka àwọn tó wà pẹ̀ fún wa. Ṣé ń gbọ́ mi tí? Nígbà tí wọ́n lọ dúdú dáhùn lẹ̀ yìí, afásàlá ti sọ pé ọ jẹ. Wọ́n wá sọ́dọ̀ bàbá Bàtúrè. Àwọn bàbá Sheikh Yusuf Bàtúrè ló wá wẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ tẹ̀ ń saṣẹ́ rẹ̀ fi kalẹ̀. Bashar nìkan lápá rẹ̀ kápò ní gáàsù lélẹ̀. Èdè bàbá wa Bashir Adangba. Ó lè dèdè ìgbàdí bàbá náà ń wọ àga gáàsù lọ́kàkán pé àbẹ́mi lójòkó kó tó wáyé kó tó bá ṣe ìgbà ìmọ̀. Yíyá, ó di ọ̀rọ̀ ọ̀tọ̀lá ni. Bàbá náà wà ní ọlọ́ọ̀ni. Nígbà tó iṣẹ́ Ibrahim wá ní bá dé pé wò ní kọ́ fún ní gáàsù èmi Bashir wọ fún ní gáàsù. Ṣé Ibrahim ò ní wọ lọ́rùn? Àbúrò àwọn bá kú tán 1951 tí Sheikh Ibrahim pọ̀ ọ̀tẹ́ ni wọ́n ti dá Sheikh Ibrahim padà. Sheikh Adangba bàbá wa Adangba nígbà tẹ́ òkèwù tán ó wá pè wá. Wọ́n àlímúta pàápàá máa àlèmùtúbà. Ìwọ́n ti mọ̀ kọjá tí mo kọ́ o, ọdún mọ̀ kọjá tí mo kọ́ o. Lẹ́yìn èyí ọ̀la àfa àmọ́ Muhammad nìkan làfà. Àwọn alayhi wa sallam. Àìsàmẹ́yìn àlùfà ọ̀fà. Mo gbọ́dọ̀ wá pè ọ́ ní Gánú lónìí àbọ̀bà lọ́wọ́ máa ń jẹ́. Bàbá Adangba ló kù. Bó máa ké ó bá tóbi àyípe ló kọ. Èyí tí wọ́n bọ̀ kéékèèké ó bá ti tóbi. Tóbi rẹ̀ dán látara nù. Wọ́n tà ń bá ń ṣe àdúrà tẹ́lẹ̀. Ayé sì gùn. Àwọn á bẹ̀rẹ̀ lálẹ́. Yóò tó didi. Ìjọ náà ó tó rìn ọjọ́ méjì. Ilé òní má àwọn máa ṣe tá a bá ṣe yìí àwọn ó ṣe ẹnu wọn mo ti gbọ́ wípé kàìkáfì 66 làwọn ó ṣe sáríkà wàgádìbá yẹmínà tá a bá parí ẹ àwọn tó wá fi dà lérò kọ̀ọ̀kan lé nǹkan kò torí ẹ̀ sí náà àwọn tó wọ àwọn ọkọ̀ ọlọ́run míì lọ́ra láwọn bàbá àwọn ọkọ̀ ọlọ́run tí irú òsì gbogbo àwọn sàrátù gbàníyà gbogbo ẹni wọ́n ṣe àwọn bànú gbogbo ẹni wọ́n ṣe kémìyà gbogbo ẹni wọ́n ṣe lọ́wọ́ sàrátù ńláńlá síbẹ̀síbẹ̀ àbáríbà wọn ṣe wàhálà yìí tó àwọn ọ̀já náà àwọn apàdé ṣe Bashar Adangba bàbá Adangba sì jáde bàbá jáde lé ọ̀pàdé àwọn sẹ̀rí àwọn ńláńlá wọn ti fọ̀nà tọ́yùn hàn àwọn alọ́dọ̀ bàbá Adangba ń jọ́nà lọ́wọ́ àwọn ọkọ̀ ọlọ́run kan fáwọn nínú hamlin mahudu àwọn bá délé lálẹ́ àwọn òkú kọlọ́n tó fún àǹkórà kọ̀ gbọ̀ngbọ̀n ṣẹ́jú àwọn ṣe ìsìnmí láàrin ọgbọ̀n ṣẹ́jú bùkátà sì ń bí aláàárọ̀ ọjọ́ kejì àwọn tó wà pé irú àfa àwọn olùwọ́